Jẹ́ ká lọ fún mi. Oh! Ah! Ah! Kí ló dé? Jọ̀ọ́, ṣé wàá fẹ́ mi? Mo nífẹ̀ẹ́ rẹ lọ́pọ̀lọpọ̀. Mo gbà, màá fẹ́ ẹ, mo nífẹ̀ẹ́ náà. Mo nífẹ̀ẹ́ ìfẹ́ mi. Ẹ kú oríire o, ẹ kú oríire o. Ọkọ mi wá jẹun o. Ó yá máa bọ̀. Kí ló ṣe wá jẹun? Fún mi ní ìṣẹ́jú kan. Ó yá já jẹun. Ó ṣé gan ni ọkọ mi. Ó dùn. Ókè o. Látàárọ̀. Àsìkò tó jẹ́ ká máa lọlé o. Èmi ti fẹ́ máa lọ o. Ó dàbọ̀, ó dàárọ̀, ó dàbọ̀ o. Ọ̀gá rẹwà lọ́mọkùnrin, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan kọ́mọkùnrin máa ti dé látàárọ̀? Lágbára o. Bẹ́ẹ̀ kí wọ́n máa lọlé o. Aago ti lọ o. Mo mọ ohun tí màá ṣe. La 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 la. La. Yay! Oh! Kí ló ṣe ẹ́ Dúpẹ́? Pẹ̀lẹ́. Ìjẹ́wọ́ ṣìṣe ọ̀gá. Kí ni kí n ṣe fún ẹ báyìí? Jésù dúró dè mí. Ọ̀gá ẹ gbé mi lọlé. Ẹ ṣé gan ni. Ó yá já máa lọ, já máa lọ. Ṣé kí n gbé ẹ wọlé? Ọ̀gá ẹ ṣé gidi gan ni o. Ó dáa, mo ti ń lọlé o, ó dàbọ̀.
ilé kẹ̀. Mo mọ tí màá ṣe. Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Ọmọbìnrin yìí ṣàlàáfíà ní Dúpẹ́, kí ló ṣe ẹ́? Ó lágbára o. Jẹ́ kí n bẹ́ẹ̀ wá nǹkan tó máa lò. Ṣé o ti jí? Dúpẹ́. Ọ̀gá. Ẹ jẹ́ ká èmi àti yín ká máa fẹ́ra wa. Fẹ́ra kẹ̀? Rárá o. Ọkọ mi ò tí tó dé. Níbo ló lè wà? Kí ló ń ṣẹlẹ̀? Kò tiẹ̀ gbé aago rárá. Èmi nílò láti jẹun o. Mi tiẹ̀ ní dúró dè mọ́. Ọ̀gá, ẹ wá jẹun. Ó dáa. Ó ṣe gidi gan ni o Dúpẹ́. Oúnjẹ yìí ládùn, mo gbádùn ẹ̀. Àkókò ti lọ. Mo nílò láti máa lọ báyìí. Kí ló dé? Ìfẹ́ mi máa lọ. Ilẹ̀ ti ṣú o, ìyàwó mi dúró gan lé o. Ó dẹjọ́ má lọ, ìfẹ́ mi má lọ. Jẹ́ kí n lọ. Mo rí mú. Ìyàwó mi, mo ti dé. Níbo lo wà látàtàárọ̀ tó gbé aago bí mo ṣe ń pè ọ́? Má bínú, aago mi kò sí iná lórí ẹ̀. Kí leléyìí lórí aago? O tún ń parọ́. Má bínú, má ké mọ́ ìyàwó mi. Kí ni? Ọmọbìnrin, má ké mọ́ jọ̀ọ́. Kí ló ń bá mi sọ gangan? Kí ni nǹkan tó ń sọ? Ó ti ń di lemọ́lemọ́ ẹ. Ta ló tún wà lẹ́nu ilẹ̀kùn báyìí? Dúpẹ́, kí ló ń ṣe ń bí? Mo lóyún fún ẹ o. Oyún kẹ̀. Kí ló ṣẹlẹ̀ bí báyìí? Ta ni arábìnrin? Mi ò mọ̀ o. Má dáhùn o, mo lóyún fọ́kọ ẹ. Ọkọ mi máa bọ̀ wá jẹun. Ok, mo ń bọ̀. Oúnjẹ yìí ládùn lọ́pọ̀lọpọ̀. Ó ṣé gan ni. Ó pa mí, ó pa mí, ó pa mí. Kúrò wájú mi. Jọ̀ọ́, ìyàwó mi má lọ. Dúró bẹ́ẹ̀, ṣó fẹ́ tẹ̀lé ni? Kí ló ṣe ọmọbìnrin? Kúrò wájú jọ̀ọ́.
Rárá o, mi ò ní gbà o. Kí ló tún ṣẹlẹ̀ sí ìwọ báyìí Dúpẹ́? Kí ló tún ṣe ẹ́? Bàbá mi bí ń pa mí o. Ebi kẹ̀. Ga. Kí ló ń ta sánsán báyìí? Jọ ní sùúrù mò ń bọ̀. Arákùnrin ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Ebi ń pa èmi àtọmọ mi, ẹ jọ̀ọ́ ẹ fún wa lóúnjẹ. Ohunkóhun tẹ bá ní rárá àti ìjẹun láti bí ọjọ́ méjì. Rárá o, bó ṣe rí. Jọ má fọwọ́ kàn mí o. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Bàbá mi tútù mú mi. Jọ̀ọ́, kí ló ṣe báyìí? Níbo ni mo wà? Bàbá mi, kí ló ṣẹlẹ̀? Ọmọ mi òtútù ni. Ẹ ṣé gan ni dókítà. Káàbọ̀, owó tó máa san leléyìí o. Níbo ni kí n ti rí? Èmi ò mọ̀ o. Mi ò lówó lọ́wọ́. Kí ló wá kàn mí pẹ̀lú yẹn? Lọ wá owó wá o. Tó o bá ti rí owó, o ò lè mọ́mọ́ ẹ kúrò níbí báyìí. Fún mi lọ́mọ mi o. Ó dẹ̀ jọ̀ọ́, dókítà ẹ jọ̀ọ́, má bá yín wówó yín. Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Mo ti ríṣẹ́ ooo, kí lọ gbọ́mọ mi lò. Ẹ káàárọ̀ níbí o. Mo rí wípé ẹ̀ ń wá ẹni tó máa bá yín ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni. Oúnjẹ ń bọ̀. Ọmọ yìí máa gbaṣẹ́ lọ́wọ́ mi. Ọmọkùnrin yìí máa gbaṣẹ́ lọ́wọ́ mi. Ó yá ìwọ. Jáde kúrò nílé ìtajà mi jọ. Ẹ wá ra àkàrà òyìnbó o. Ẹ dúró náà. Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn? Gbà àkàrà òyìnbó ẹ lélẹ̀, o ṣé o. Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́. Kí ló tún fẹ́ wọ ọmọkùnrin yìí? Ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ fún mi lówó. Màá ṣe ohunkóhun tẹ́ bá fẹ́ kí n ṣe. Iṣẹ́ kankan tẹ́ bá ní ẹ fún mi, màá ṣe. Kúrò wájú mi jọ. Ó tó ṣe. Kí ló tó ti padà dé? Mo nílò ìrànlọ́wọ́ níbi iṣẹ́. Ẹ dúró náà. Mo ti mọ ohun tí màá ṣe. Arákùnrin, màá fún ẹ lówó. Ṣùgbọ́n ó lóhun tó máa ṣe fún mi. Ohunkóhun tó bá jẹ́ màá ṣe. Ó ti dà. Kí ló tó fi pẹ́ tó le tó yẹn? Má dá mi dúró jọ, kókó rẹ̀ síbí. Olúwo ṣe o. Ilé ló dára báyìí. Ẹ wò lé ńlá. Ó yára. Tẹ̀lé mi kó wá wo ohun tó máa ṣe fún mi. Sórí gbogbo ohun tó wà bíi pátápátá ó máa kó sínú ọkọ̀ yẹn. Ló pọ̀ tó yìí, bá mo ṣe fẹ́ gbé. Kò kàn mí o.
kò kàn mí, tó bá ṣe máa gbé ni kó gbé. Ó dáa. Má padà wá wò ó. Ha! Oh. Oh. Ah. Ti rẹ̀ mí. Bàbá mi ṣe kí wọ́n ràn yín lọ́wọ́. Rárá owó ò lè gbé wúwo. Ṣó ti gbọ́? Ìwọ ṣáà máa wò ó ń tiẹ̀ o. Ah. Ah. Ẹ jẹ́ kí n bá yín tẹ apá yín díẹ̀. Ẹ pẹ̀lẹ́ ṣe ti gbọ́. Ó tí tó ṣe tán ìwọ ọmọkùnrin ọ̀lẹ yìí. Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn báyìí? Kí ló ń ṣẹlẹ̀ ń bí? Ọ̀gá. Kú òwúrọ̀. Káàárọ̀ o fún mi. Ẹ yá jẹ́ ká máa lọ sílé ìwé. Fún mi. Gbà, ó ṣe gan ni o Gbénga. Dúró. Dúró. Dúró, má lọ. Jọ̀ọ́, má lọ. Ìfẹ́ mi jọ̀ọ́. Mo ṣàfẹ́rí ẹ gan ni o Gbénga. Àtèmi náà ìfẹ́ mi. Inú bí mi gan nígbà yẹn ló jẹ́ kí n lọ. Ebi ń pa mí kí n má parọ́. Gbádùn oúnjẹ. Ìwọ gbóúnjẹ wá fún ọkọ mi àtọmọ mi jọ. Mo ń bọ̀ ọ̀gá. Mo ti ríre o. Abọ́ mélòó mo fẹ́ fọ̀ báyìí? Kí ni? Kí ló ṣẹlẹ̀? Ó pẹ́ kó tó dúró bẹ̀ yẹn. Jáde kúrò nílé mi jọ. Inú bí mi gidi gan. Máa rí mọ̀ wípé ó kábàámọ̀ ohun tó ṣe fún mi. Máa kó gbogbo owó ẹ̀. Káwọ́ sókè ọ̀daràn burúkú olè. Ó yẹ lẹ́nu. Mo rí ẹ̀. Kí ló ṣẹlẹ̀ mí báyìí? Kí ló ṣẹlẹ̀? Ìfẹ́ mi, mo rí arákùnrin nígbà tó ń yọ wọnú ilé. Mo sì ń wò pé kí ló lè máa ṣe tó ń yọ báyìí. Mo bá tẹ̀lé ni mo wá rí i pé ó fẹ́ wá jí ẹ lówó gbé ni.
mo wá yára pe ọlọ́pàá ní kíákíá. Ó ṣe mí ní kàyéfì gan ni ṣá. Fi mí sílẹ̀ ọlọ́pàá. Ìwọ ò bá pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ fi ẹ́ sílẹ̀ kọ́. Olówó orí mi, ó ṣe gan ni. Káàbọ̀ ìyàwó mi. Ìfẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹyà, tètè máa lọ. Gbà kó jẹ́. Ìyá mi, Mo fẹ́ràn ẹ ọmọ mi. ẹni ìyá mi, mo fẹ́ràn yín náà. Bàbá mi. Kí ló ṣẹlẹ̀? Èmi náà fẹ́ kí ni? Ọmọ yìí máa lọ sínú ilé ẹ̀kọ́ jàre, kó yé dà mí láàmú. Èmi nìkan ló máa ń yàtọ̀. Ṣé èèyàn kọ́ ni Tọ́lá ni? Gbà, èsì ìdánwò ẹ lélẹ́yìí. Gbà, èsì ìdánwò tìwọ náà lélẹ́yìí. Yéè, mo ṣe dáradára. Bàbá ẹ̀ máa fẹ́ pa mí. Mo rógo, mo ríre o. Bàbá mi, ẹ wá gbé mi nílé ẹ̀kọ́ ni. Bàbá yóò tún wá lónìí. Ìyá mi, ọmọ mi, èsì ìdánwò mi lélẹ̀. Ó gbìyànjú ọmọ mi, ó gbìyànjú. Tẹra mọ́ṣẹ́ ṣo ti gbọ́, kàwé ẹ̀ sí. Máa bọ̀ nílé o Kọ́lá, mo wà nínú ìpàdé níbi iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó dáa, mo ti gbọ́ bàbá mi. Kí ni mo fi ṣorí báyìí? Délé o. Bàbá mi. Mo ní nǹkan tí mo fẹ́ sọ o. Kí ló fẹ́? Èsì ìdánwò mi lélẹ̀. Ó dára. Gbà, owó oúnjẹ lélẹ̀. Ọmọ mi. Ebi ń pa mí o. Bàbá mi. Kí ló tún fẹ́? Ṣé mo ti fún ẹ lówó kó lọ jẹun? Ó dàbọ̀ ọmọ mi. Ó dàbọ̀ ìyá mi. Lágbára. Ó dáa. Wá Tọ́lá.
kí ló ṣẹlẹ̀? Olùkọ́ni sọ wípé kó bá àwọn gbé báàgì àwọn wá nínú ọ́fíìsì àwọn. Ó dà mo ti gbọ́, ó ṣe. Ó parọ́ fún ni o. Mo parọ́ fún ni. Ẹgbọ́n náà, kí ló ṣẹlẹ̀? Létí Tọ́lá ò sí nínú yàrá ìkàwé. Olùkọ́ni kọ́ nìyẹn. Kí ló dé tó fi pẹ́ tó le tó yẹn? Mo rò pé ẹ ní pé kí n bá yín. Kí n bá mi ṣe kí ni? Orí mi mú. Gbà, èsì ìdánwò ẹ lélẹ́yìí. Gbà, tiẹ̀ náà kò dáa rárá. Èsì ìdánwò yẹn ò dáa. Mo sì gbà jù ú lọ. Kí leléyìí? Kí leléyìí Kọ́lá? Kí leléyìí? Gbogbo nǹkan tó fẹ́ ni mò ń pèsè fún ẹ. Ó sì ń bà mí lójú jẹ́ ni. Kí ló ṣe ìwọ ọmọ yìí tí ò ṣe nìkan rí gan? Ṣé o mọ àǹfààní tó ní? Bàbá mi. Ìyá mi ò ṣe dáadáa rárá. Èsì ìdánwò mi ò dáa rárá. Ó dáa náà, ó gbìyànjú. Ṣùgbọ́n ní ìgbà mìíràn kò gbìyànjú sí i. Ó dáa mo ti gbọ́. Jọ̀ọ́ kí ni ìwọ dúró ṣe ń bẹ̀ yẹn ná? Ó yá máa bọ̀ jẹ́ ká lọ jẹun. Eléyìí ládùn o. Ọmọ kọ́mọ. Kí ló fẹ́ tí mi ṣe? Mo kórìíra bàbá yìí, mo kórìíra ẹ̀. Níbo ló ń lọ? Kọ́lá? Kọ́lá kọ́ nìyẹn. Má bọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́ Kọ́lá? Ọmọléèwé mi ni. Ó yá jẹ́ ká gbé. Bẹ́ẹ̀ ni mo wà yìí. Ta ló jí mi gbé? Kí ló ṣẹlẹ̀ bí báyìí? Bí ń pa mí o. Kọ́lá, báwo ni ara ẹ? Pẹ̀lẹ́. Ṣílé ni mo wà ní? Bẹ́ẹ̀ ni. À ń lọ lọ́nà èmi àti ìyá mi lárí níbi tó ṣubú sí. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé gan ni o. Mi ò nílò owó ẹ̀. Gba oúnjẹ lélẹ̀ kó wá jẹun. Gbàgbàgbà kó jẹun. Jẹun ṣó ti gbọ́ kó lè lókun. Ẹ ṣé gan ni o. Àkókò lọ ìgbòlò mọ̀ wá. Kọ́lá ò ní pa mí. Kọ́lá ò ní pa mí. Ṣé mi nìkan mo bímọ ni? Oríire o. Kọ́lá níbo ló wà?
mo fẹ́ wọ́n ọmọ yìí gbà báyìí. Kọ́lá Kọ́lá. Ó lágbára o. Kí ni? Ohun ta ni mò ń gbọ́ yìí? Ọmọ mi Kọ́lá. Ta ló wà bí o? Kí lẹ fẹ́ o? Ẹ jọ̀ọ́, mo gbóhùn ọmọ mi nínú ilé yín ni. Bẹ́ẹ̀ ni. Kọ́lá ta ni? Kí ló ṣẹlẹ̀? Kọ́lá, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ìwà àti bàbá ẹ̀ báyìí? Má bínú ọmọ mi. Má bínú, mo mẹ̀bí mi lẹ́bi, má bínú. Kọ́lá, ó yá wá bá bàbá ẹ̀, ṣó ti gbọ́? Nígbà mo ti gbọ́. Má bínú ọmọ mi. Má bínú jọ̀ọ́. Nígbà mo ti gbọ́ bàbá mi. Ọmọ mi, ó mọ̀ pé ìwọ nìkan ni mo ní láyé lọ́run. Ìwọ nìkan ni èmi àti ẹ lókun.